Osoloko loko, osoloko loko, àìsílé olóngìní ilé di ilé èkúté. Ṣebí wọ́n ní bọ́lọ́jẹ́ ò bá kú oríta ò léwu koríko. Ayé ṣòro ẹni àníkó kíni lẹ́yìn ló fẹ̀gún sọ́wọ́. Àṣeun dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún ń gbà ní. Ẹni àníkó fẹ́ni lójú tó bàtà sẹ́nu. Ètùmàrè gbà wá lọ́wọ́ àfojú fẹ́ni ọ̀wá. Osoloko loko. Bírọ̀bá lọ́lọ́gún ọdún ọjọ́ kan lòtítọ́ bá igi àbáfẹ̀yìntì ẹ̀gún ló fi ṣẹ̀ṣọ́. Ìmùtẹ́rí ẹni kà kò jẹ́ àlè gbóòórùn àṣebí o. Bí kò ilé ò bá pa ní tòde o lè wọlé tán ni o. Ìmùtẹ́rí ẹni kà kò jẹ́ àlè gbóòórùn àṣebí o. Ìmùtẹ́rí ẹni kà kò jẹ́ àlè gbóòórùn àṣebí o. Osoloko loko. Olóyè ṣẹ́nu tèmi lẹ ti fẹ́ gbọ́ pé kábíyèsí ló pàyàwó ẹ̀. Èmi ti gbọ́n ju gbogbo yẹn lọ olóyè. But kábíyèsí wọ́n ní wọ́n rí yín tí ẹ̀ ń. bẹ́ẹ̀ ni mo ṣe kí ni gbọ́dọ̀ tí mo ti sọ kalẹ̀ látẹ̀kùn yìí ẹ̀ ọ̀rà jẹ́ ń tún sọ fún ẹ gbọ́dọ̀ nǹkan mo nífẹ̀ẹ́ ìyàwó mi èmi kọ́ ni mo pa. Ṣé o mọ bó ṣe ń gbìn kó tó kú? Inú waiting room ni mo wà tí mo ti ń gbọ́ bí ìyàwó mi ṣe ń gbìn. All of a sudden mi ò gbọ́ kó gbìn mọ́, ariwo ọmọ tuntun ni mo ń gbọ́. That was the last time tí mo gbọ́ ohùn ìyàwó mi. The last time tí mo gbọ́ ohùn ìyàwó mi because of you. And now let me tell you. Màá wá fi ìyà jẹ, màá jẹ́ kó gbìn bóun náà ṣe gbìn tí tó dẹ̀ nílé gbìn mọ́. I'll make you suffer. Báwo lè sọ̀rọ̀ àbí? Come here! Shout! Ìwọ náà máa gbìn. Báwo ni kò gbìn? Idiot. This is just the beginning.
Tani. Àwa o mi wá jàre. Àwa ni àwa bàbá adájọ́ ni. Ẹ kálẹ̀. Owó rẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ kí lẹ fẹ́? Anikawa kì í ni. Ẹ kálẹ̀. Jẹ́jẹ́ ni mò ń lọ. Tí mo gbọ́ ariwo ọmọ kan. Tó ń pariwo gidi, tó ń pariwo gan. Níbo? Inú bí ni. Níbí. Ṣé ẹ kò gbọ́ ni? Ẹ gbọ́. Lémi tí mo ti sùn. Pariwo ọmọ tí ń ké tó ń pariwo ẹ gbà mí o yéé orí mi o mo kú o mo gbé o. Bóyá fóònù mi àbí rédíò mi ló ń pariwo tẹ́ ń bọ̀. Rédíò eléyìí ṣe rédíò ohun èèyàn ni àwọn yẹn pariwo gidi ni ẹ gbà mí o yéé orí mi o mo kú o ẹ gbọ́. Mi ò gbọ́. Ẹ rẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́ iṣẹ́ wà lọ́la. Iṣẹ́ wà lọ́la. Kí n máa lọ. Wọn ò gbọ́ kẹ́. Tí mo ń pariwo náà kí ni ọmọ kan tó ń ké àbí mo ti yọ ni dé mọ́mọ́ náà. Ó yé mi ó dàrọ̀ ẹgbẹ́lẹ̀ dókítà Láwùyí kí n máa lọ àbí ó dà o ẹ tilẹ̀kùn o ẹ bẹ́ẹ̀ filẹ̀kùn lẹ́sẹ̀ ni. orí ẹ̀ fẹ́ jù orí ẹ̀ wọ́n bá mi tì ẹ́ ni you no sabi me abi you no know say abi adobe na ti yà kó so mo ní kó fi sílẹ̀ mo ní kó fi sílẹ̀ kó bá mi dùn mọ́. ó pa mí o. bọ́sẹ̀ mi bọ́ mo ní kó bá ma fẹ́ mọ́ kí ni problem ẹ̀ ṣọ́ba mi di ẹni ṣọ́ba mi sí ẹni. I'm sorry jọ kí ló dé tó ń bẹ́ mi. mi ò fẹ́ Junior. o fẹ́ Junior. ó fẹ́ Junior. kí ló ṣe ẹ̀ kó wà lójú ẹ̀. ṣọ́tọ̀rọ̀ ló máa bínú. wá gbórí sókè mọ́ wọ̀rẹ́ mi ìbínú mọ́ mi ìbínú mọ́ gbórí sókè. ìkókó wà lójú ẹ̀. ìkókó wà lójú ẹ̀. mo ní kó má bàa mi fẹ́ mọ́. bàbá wà lẹ́. Anybody home? Lọ́ládé? What are you doing here? What happened to you? Susan was here. Susan. Barakini. Sáré dé kìnìún. Ẹ ṣe mú. Àrè. Tó lè tó bá lẹ́ ni. Àwọn olóyè. Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú ìlú. Ó jàre. Ṣé ò sí? Fẹ́ sáré dáàfẹ́. Fẹ́ sáré rí kábíyèsí. Ṣé kò le? Kò má bàa sí ni o, kó bàbá olóyè. Kò má bàa sí ni o. Ṣé ẹ rí ní alẹ́ àná nígbà tí mo jáde? Mo bá ń lọ. Mo bá dé àdúgbò kan. Ẹ má kàn dédé ń gbọ́ ariwo. Tẹ́nìkan ń pariwo gèè, ó ń pariwo tó. Kí lè ṣẹlẹ̀? Má ní kí n débẹ̀ o. Ariwo yẹn pọ̀ gidi o. Bẹ́ẹ̀ ni mo gbọ́, ẹ gbà mí o. Orí ìyá mi o, ẹ gbà mí o. Ikú mi o, ẹ gbà mí o, mo gbé o. Kí dègbò kí pa ṣẹlẹ̀ ẹ n bá ní kí n lọ yẹ ibẹ̀ wò ó bá dé ibẹ̀ ó bá di ọ̀dọ̀ Dr. Láwùyí Ẹnu rẹ̀ yìí jáfi kán pọ̀. Ṣé ìsepọ̀ tún ti yó láàrin? ẹja náà gidi mo ti mutí gidi ni o mo mú gidi àmọ́ mi ò yó orí mi pé mo mọ nǹkan tí mò ń sọ Mo ń gbọ́. n bá ní kí n lọ kí ni mo débẹ̀ fún ó bá dilé Dr. Láwùyí
kí lè ṣẹlẹ̀ gan kí ìṣẹlẹ̀ kí ìdè táriwo fi pọ̀ tó báyìí ní kí n lọ bẹ̀ o mo débẹ̀ o. bàbá alájọ ṣé kìí ṣe pé ọmọ tó wá gba abẹ́rẹ́ lọ́dọ̀ Wuyì ń lọ gbáriwo ẹ̀. rárá o rárá o. bóòlù wọn ṣe á mọ̀. mo ní mo rí dọ̀wọ́ láwùjọ mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé. kí wọ́n á lọ sọ. wọ́n àwọn ò gbáriwo ìgbà máa fi débẹ̀ gan èmi gan ò gbáriwo mọ́. ó ti tán kí wọ́n á lọ fẹ́ da kábíyèsí láàmú sí. ẹ wò mo fẹ́ kí kábíyèsí débẹ̀ ni o mo fẹ́ kí wọ́n fi ojú wọn débẹ̀ mo ṣe ń wò kíní yìí ìgbàgbọ́ ń sọ fún mi pé abolóye. mo ń fura pé ọ̀rọ̀ ìjú bá a ṣe ń rò lọ. máa wá gbọ́ kábíyèsí tó rò pé kábíyèsí ò ní sẹ́mi lù ní yàtọ̀ fún ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ tí wọ́n ń sọ káàkiri. èmi ò ní kọ́ tẹ̀lé mi yọ̀ọ́ bá tẹ̀lé mi lọ sí kọ́kọ́ fún mi léyìn kan bá ìgbà babalájọ gba ẹni mú ẹni ìdání ẹ lọ dálé láwùjọ rú èmi máa dá àrùjù náà. ọ̀rọ̀ ẹ ti yé mi ọ̀rọ̀ ẹ yé mi sọ ọ̀rọ̀ babalájọ àwọn yóò fi kábíyèsí lọ́rùn lẹ̀ ìwọ gan má ṣe yọnu sọ ọgbọ́n èmi ò dé bẹ́ẹ̀ ní ẹsẹ̀ mo ṣe ń lọ yìí mo ti àfojú gẹ́lẹ́ ẹ̀ fúnra mi lọ́gbọ́n ẹ máa lọ tiẹ̀ èmi nìkan ni mo dà lọ ó ṣeun. ẹ ní ìdìrànwọ́ alọ́bọ̀ o ni máa lọ sọ́dọ̀ àwùjá. ẹ lọ́bọ̀ o ẹ jẹ́ gbọ́ ọkọ̀ tó bá ṣẹlẹ̀ o. kí ló wọnú ẹnu kí ló lè wọnú ẹ tó sọ ẹ di ẹni bí báyìí tó lè mọ adúrú wàhálà tó lè wọ Susan má lọ kó bá rẹ o. ẹjọ ẹ dira yín mú ṣé ìgbà tó ń wọnú ọ́fíìsì ẹ wá tó ń fẹnu kò ẹ lẹ́nu kò mọ nǹkan tóun lè rí àbí ìgbà tó tiẹ̀ ti ń kí ìsẹ̀ tó jẹ́ pé nǹkan tó yẹ kó fi ronú ó ti ń dáńgò láàrin ẹsẹ̀ kò lè dùn mí fún ẹ kò ní yé ẹ. But you almost killed her. Oh, please. How? Kí ni mo ṣe? Ìtì ṣe nǹkankan. Sorry, Ọlọ́run ló yọ ẹ́ pé kò press charges. If not what? If not what, Junior? Wàá ṣàyà bí ẹ̀yìn àbí? Wàá wá kápá sókè bíi ti tọ́kí? Wàá ló fẹ́ penalize me? If that's what it take me láti jẹ́ kó pọ̀lú ẹ kó straight kó padà sí normal sense ẹ I will do it. Wait, just how deep did you fall in between her thighs? Junior, answer me. Answer me. Deeper than I have ever fallen into yours. Link up. Ìyá àbèjì ṣóńkìkì a máa dá yín lóhùn ẹ má wọrí gbogbo yín náà la máa dá lóhùn ṣẹ gbọ́ ẹ má wọrí ẹ mọ̀ pé kéèsì àwọn agbúdọ̀ tètè attend sí wọn olóyún ni wọ́n nà ẹ ṣáà ní sùúrù ṣẹ gbọ́. àná máa dá yín lóhùn àdékẹ́ni ẹ jẹ́ ká mọ̀ sí silence ẹjọ́ abẹ́rẹ́ dáwà lóhùn Móòrè ẹ kúṣẹ́ èrò ṣe pọ̀ tó yìí Wuyì ńkọ́. àárín wọn látàárọ̀ sà. kò sí sọ pé òun lọ ibì kankan. rárá sà mo pè wọ́n wọn ò gbé aago wọn àdẹ̀ lè fi àwọn patient sílẹ̀ wípé ká lọ wò wọ́n nílé. lóòótọ́ ni ẹ máa bá ṣẹ́yìn lọ ṣe gbọ́ èmi gan fúnra mi wọ́n yọjú sí ilé ṣe ti gbọ́ ẹ máa ṣiṣẹ́ yín ẹ lẹ́ o ẹ kú kalẹ̀ o. dama aka kuke gaya da take ba tun da zuwa muna nan muna ai tu da bamu da kudi
Ẹni sùúrù. Àṣé mo change onu rí bá. Ẹni sùúrù, àníkẹ́ ní sùúrù. Muma yẹn ní ó ní kí mú bá da chicken mana ko ba mu da chicken ai mu muna haifuwa. Àkúkú gbọ́ nǹkan tẹ́ ń sọ. Kí lẹ wí? Tunda mu ba kudi za mu biya ba. Kujenda za a biya. Ọlọ́run gbọ́ o. Ẹ ṣáà ní sùúrù lèmi mọ̀. Wọ́n á dá yín lò. What goes around comes around. Ẹ jẹ́ bá ṣeré nítorí ọ̀la o. Nítorí ọ̀la o. Láti ọjọ́ tá a ti mọ́ra ló ti máa ń sọ fún mi pé ọjọ́ tó ń bá bímọ òun lọ́jọ́ ìdùnnú òun. Èmi náà rẹ́rìn sí máa fà mọ́ra. Ṣùgbọ́n àfi ọjọ́ kan rò wípé ọmọ tá a bá bí i kí ló lè fà fún wa, kí ló lè ṣe sí wa. Ṣebí tí máa mọ̀ wípé ikú ni ọmọ ìyá fà fún wa, àmọ́ tẹ́wọ́ ara wa pa. Àyájọ́ ọjọ́ ìní ló gba ìyàwó mi lọ́wọ́ mi, ó gba ìfẹ́ mi lọ́wọ́ mi. But I will make sure that you are starved of love as long as I live. Má jẹ́ kí ìwọ náà rí ìrora tèmi náà ń rí. Wúyì. Ẹ̀gbọ́n mi ò. Ó láàlè gbàdọ̀. Wúyì. Wúyì. Bọ̀rọ̀ kìíní. Má bínú. Ṣé torí ẹ̀ ló ṣe wá bínú kúrò lọ́dọ̀ mi? Mo ti wá délé. Bẹ́ẹ̀ kọ́ mọ̀ pé máa ṣe. So I even owe you any explanation. And you must be a special kind of stupid. Tobacco, we are má bínú kọ́ máa jẹ́ kí everything slide. Bọ̀ ṣó mọ̀ pé o mọ bí kinní ìṣeré lára mi. Tí ìfẹ́ bá ti ẹ̀pọ̀ ọkọ̀ ẹ̀sùn, tó bá bù sùn, ìyọ̀ ní kò síwì. Kò ní kò síwì náà. Bọ̀ ṣó mọ̀ pé mo ń ṣe pé mo choose láti nífẹ̀ẹ́ báyìí. Owó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn and you rendered me powerless. Èmi ni mo ní boyfriend tí ó ṣì wà stuck pẹ̀lú ex ẹ̀. And to make matters worse, ex ẹ̀ ṣì love ẹ̀. Junior, gbogbo nǹkan tí mo ní ni mo fi bá ẹ ṣe. This kind of certainty only comes once in a while. And when it does, someone cannot but follow the heart. Ṣorí mo mọ̀ pé o ṣì nífẹ̀ẹ́. Mi ò dẹ̀ lè sọ pé kó má nífẹ̀ẹ́. But ẹ̀bẹ̀ kan ni mò ń bẹ̀. Má fi gún mi lójú. Are you done? Hey, babe. Báwo ni? Yeah.
Wúyì. I just came to let you know that I understand. But ó ṣe ń pè now. Ó dẹ̀ fọkọ mi sílẹ̀ fún mi nítorí Ọlọ́run. Mo miss call. O miss call. Okay. Ṣúrí. Ẹni tó bá ti fi ikú run mọ́. Òun ló máa ń jà sí nǹkan tí ò kì í ṣe tiẹ̀. Irú wọn náà dẹ̀ máa ń bí bóyá ó fẹ́ kúkú àìtọ́jọ́. Jẹ́ kí sọ́kẹ́ nìkan fún ẹ Susan. Until tó bá stop not to marry closeness in Matthew Junior is a threat. O lè ní ìsinmi in a relationship. Olóyè, ṣé ó dẹ̀ dá yín lójú gbogbo nǹkan tẹ́ ń sọ yìí? Nígbà yẹn sọ mí kì í. Bóun lórí mi ó sì á máa sọ kátàkátà. N ò sì lé mẹ́mọ́ lọ kọ́dà fèmọ́ lọ. Kẹ́dẹ̀ máa wò ó. Àyájọ́ àsìkò yìí náà níyàwó ẹ̀ kú nígbà yẹn. Èmi náà rò bẹ́ẹ̀ náà. Àmọ́ wo yìí ṣèyàn báwọn. Bẹ́ẹ̀ ni. Àmọ́ tí bàbá alájọ tún á wí òun ló tún jẹ́ kàyéfì fún mi. Bàbá alájọ ṣéyàn nìyẹn. Àlè pé kìí ṣéyàn nígbà tó wá ń lọ ọ̀dọ̀ kábíyèsí tí ń lọ sọ fún wa pé òun gbọ́gbé ọmọ nílé wúyi o òun gbọ́gbé ọmọ nílé wúyi o èyí ló tún á kó ìbànújẹ́ bá mi pé sọ̀rọ̀ ìwà lójú òótọ́. Olóyè ọ̀tún ṣé yóò mọ̀ pé tí bàbá alájọ bá ti mọ tí ẹ̀ láàárọ̀ kùtùkùtù bó ṣe máa ń sọ kọ́tọ̀kọ́tọ̀ nìyẹn. Ó ti mọ tí yóò. Kábíyèsí nǹkan. Ó tún bí mi èmi ní ìlú ìdájọ́ wà. Èmi ò sí nínú ìlú yìí pẹ̀lú yín o. Bẹ́ẹ̀ ni èmi ní ìlú tèmi lọ́tọ̀. Ó wà lára rẹ̀. Olóyè. Alágbára má mèrò bàbá ọ̀lẹ, ó ta fà sókè ìtọ́ borí. Àgbàlagbà tó ń ṣe láǹgbàláǹgbà. Ìwà búburú ló fi ń ṣẹ̀ṣọ́. Ó ti gbàgbé ó sáyé tá a wá yìí lọ. Bó bá yẹ orí ẹ̀ tọ̀rú ọ̀rẹ́ ọ̀. Àṣepamọ́ àṣegbé kan sí ọ̀. Ó sí ọ̀. Bó bá yẹ orí ẹ̀ tọ̀rú ọ̀rẹ́ ọ̀. Àṣepamọ́ àṣegbé kan sí ọ̀. Ó sí ọ̀. Nígbà tó mọ̀ wípé ó máa wá gba ìfẹ́ mi lọ́wọ́ mi kí ló dúró sọ̀rọ̀ fún? Kí ló tó dúró síbi tó ti ń bọ̀? Tó wá kó ìbànújẹ́ bá mi. Dá mi lóhùn. Ó fẹ́ pariwo. Ṣé bẹ́ẹ̀ ni bó fẹ́ pariwo náà? Dá mi lóhùn. Ó fẹ́ pariwo. Pariwo kí n gbọ́. Àbọ̀ òun rò pé ó fẹ́ sá lọ.
má sá lọ kí n má wọ ẹ idiot má jẹ́ kó mọ̀. Ini ni máa pa ẹ ya dúdú bọ̀lẹ̀ mẹ́rin dúdú bọ̀lẹ̀ mẹ́rin. Wúyì. Ta ni? Èmi ni. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀tún ni, ọ̀tún ni. Mo láti wà látàárọ̀ tí mo ti ń wọ̀. Sí ò sí? Kò sí. Ẹ̀yin jẹ́ ìwọlé ká sọ̀rọ̀ ńgbà náà. Mo fẹ́ sùn báyìí. Ó fẹ́ sùn? Ọ̀dà, kò burú. Wúyì. Ẹlẹ́wọ̀n lèyí. Ọmọ òwe bó lẹ́jọ́ lọ́mọ. Bọ̀rọ̀ kìíní. Àní òmù gúngún sí wa. Ajé ògúngún nísọ̀. Ó nísọ̀ gbòógì. Ajé mo bọ́ tán o. Ilé mi ni ọ̀yà mọ́. àjọ jẹ ní ìkọ̀kọ̀ àjọ mu ní gbangba àjọ ń jẹ gbádùn ayé imú o mà níka o à ń gbóòórùn ara wa ò jẹ́ agbóòórùn aṣebi ẹni a ní ó fẹ́ ni lójú ata ló fi sẹ́nu èyí a ní ó kí ni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. ẹni a fẹ́ la mọ̀ a ò mẹ́ni tó fẹ́ ni ara la mọ̀ a ò mọ̀nú yé o ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o.